kóyè gbogbo wa kóyè kedere kedere kóyè gbogbo wa kóyè kedere lẹ́yìn tó kù lẹ́yìn tí òní délé bá mi ò kóyè gbogbo wa kóyè kedere. Lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́ ilé bá mi dùn àrẹ̀bẹ̀ lọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ ò lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́ ilé bá mi dùn àrẹ̀bẹ̀ lọ́kọ́ gbọ́dọ̀ gbọ́ ò lálẹ́ rẹ̀bẹ̀ lálẹ́. Ará òkúkú lòun ò rẹṣọ mọ́, Ọ̀ṣun ló lòun ò kì í waṣọ dúdú, Obì òṣà àṣáláì má wù ú, Ṣàngó ló ní kì í ṣe oúnjẹ òun, ó ní kódà kó di 10 èèpìnì ó lóun ò ní jẹ ẹ́. Adẹ́mu ò kọ̀ láti máa dẹ́mu, Ọbàtálá ló ní kó má gbé yálé òun, bí alẹ́lẹ́ bá lẹ́ òkùnkùn aṣú biribiri, bí ojúmọ́ mọ́ ọ̀yálà pérégedé. Iṣẹ́ Ọlọ́run ọba mi kọjá ń táfẹ́fẹ́ lè gbé, ẹ wò ó kọjá ń tágbàrá lè sàn lọ. Tá a bá ní tanra wa jẹ, agbára Ọlọ́run ọba mi pọ̀, ó tayọ kà sí nǹkan. Ó pọ̀ tó bẹ́ẹ̀ kọ́, ó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́, kèrè mí kọ́. Ẹ má jà á dónà pẹnu, ọba mi gàgàrà. Bàbá ti wà ń kalẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì, ọmọdé ilé ti ń dé, àwọn àgbà ìlú gan ògbẹ́yìn. Ariwo ẹkú ilé ẹkú kalẹ̀ ni gbogbo wọn ń ké kiri. Bẹ́ẹ̀ ni wọ́n wá jókòó wọn wẹ́ ní tẹ́ tí wọ́n máa jókòó lé. Ẹ wò ó gbogbo wọn pátá ni wọ́n ti ń jókòó tán, ẹ̀yà máa bẹ́jọ́ bọ̀. Ẹ máa káalẹ́ o. Ẹ káalẹ́ o bàbá. Ẹ káalẹ́ o bàbá. Ẹ káalẹ́ o bàbá. Ọdẹ ọdún bí. Dáadáa nílé wa. Dáadáa nílé wa o. Ẹ̀yin èèyàn mi, ohun tí mo mú wá fún wa lónìí kò mú rárá, bẹ́ẹ̀ ni ò jìnnà. Ọ̀gángan mú wa ló wà, èyí tí wọ́n ń pè ní bàbá ìwà. Ìtẹ́lọ́rùn nìyẹn, ó kárí ọmọ mi, ìtẹ́lọ́rùn ni Yorùbá bọ̀. Wọ́n ní ìyàwó oníwà ó lóun ò rí ilé ọkọ gbé. Ìwà rèé lóde ẹ̀yin ará, ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn lóòótọ́, ṣùgbọ́n ṣá bí a bá níwà tó tó bí 20, tá a lóríṣiríṣi ìwà tó dọ́gbọ̀ngbọ̀n, tí ò bá sì tẹ́ lọ́rùn, asán bá ń sá ni. Láṣẹ ní kí a jẹ́ kí ohun gbogbo tí a bá ní tàbí tí a bá ń ṣe kó máa tẹ́ wa lọ́rùn. Onísùúrù tòun ìtẹ́lọ́rùn ní jogún ayé. Ọ̀kánjúwà mọ́lẹ̀mọ́ kò mọ̀ kó léwu. Ẹ jẹ́ kí a máa gbìyànjú láti máa nítẹ́lọ́rùn. Yálà lórí owó, ohun ìní, ilé, ọrọ̀ tàbí dúkìá gbogbo, tòun àlùmọ́nì tí a bá ní. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ojú kòkòrò ló ṣe ìjàpá tó fi kàsáró sórí ilé àná. Ẹ jẹ́ á nítẹ́lọ́rùn. Bí ènìyàn bá lókù méjì á pòfo. Ìtẹ́lọ́rùn ṣe pàtàkì. Ẹ má ṣe ṣì mí gbọ́ rárá. Ká ṣiṣẹ́, ká rérè ló dáa. Ṣùgbọ́n ṣá ká máa fi sùúrù àti ìtẹ́lọ́rùn ṣe é níwọ̀ntúnwọ̀nsì kó lè bá a jọ. Ẹ ṣé gan bàbá. Ọ̀rọ̀ ńlá lèyí. Ẹ wo ọjọ́ tí rè bí àná, yẹ ká wá relé ilẹ̀ tí ń ṣú. Eré gbogbo lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀ bàbá, ó dàbọ̀.
ó dàbọ̀ bàbá. Márìbẹ̀ lọ fọ́gbọ́n ṣọ̀gbọ́n o lálẹ́ rẹ̀ bẹ́ẹ̀ lálẹ́. Ilé bá mi dùn, márìbẹ̀ lọ fọ́gbọ́n ṣọ̀gbọ́n o lálẹ́ rẹ̀ bẹ́ẹ̀ lálẹ́.